Facebook page at Dr. Zabby's Talk Show. A kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì wípé a kú bójú ọjọ́ ṣe rí, a kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò, èmi ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby's Talk Show. Ayé ọpẹ́ yọ̀ṣọ́ yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa ni. Ẹ̀yin láwọn máa bá, àwa náà ni ẹ ó máa rí. Ẹ fìdílé nǹkan ọ̀ọ́kẹ́ wá nǹkan fìdílé. Èyí tó bá ṣe rẹ́gí ń bẹ̀ ò ní kí ẹ bá wa ṣe. Kẹ́ wá cup of tea sí ẹ̀gbẹ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó láyé tó lọ́run tó tún ṣọ́ wa títí di wákàtí títí di ọjọ́ òní yìí. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, àmọ́ lóore o. Èèyàn lórí ni tó mọ́jú ẹni tí òwò bí tá a wà ń kọ́. Tó bá jẹ́ bí òwe, ẹ ṣe àforíjì tó pọ̀ fún mi, fún èmi ọmọ yín. Olówe ọ̀fìn òwe, àwọn òwe mi yẹn gan tẹ́ ẹ̀ bá yìn mí, ọpọlọ ní tán bá yin òun yẹra òun tàbí ẹ bá mi comment síbẹ̀, ẹ bá mi comment, ẹ fún mi ní mark. Báwo ni, ṣé mo ti wà níbi 40 tàbí mo ti wà níbi 50 nínú àwọn òwe mi, àwọn Yorùbá mi? Ẹ jẹ́ kí n máa rí comment. Ó ẹ̀yin tí máa ń fi comment sílẹ̀, mo rí yín, mo kì yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. A máa ṣe é ṣe fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀lé máa ń bá wa share ètò wa náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ darapọ̀ mọ́ wa, ó máa ní nǹkan tí a máa ń ṣe tẹ́ máa lè fi máa rí wa wò, tẹ́ máa lè fi máa gbọ́ èyí tí a bá tún máa mú jáde. Ẹ kàn lọ síbi ibi tán ti máa subscribe. Ẹ bá tẹ subscribe, kẹ́ wá tẹ all button tó wà ńbẹ̀, so that tẹ́ bá ti tẹ all button tó wà ńbẹ̀ yẹn, á lè máa gbé wá fún yín ní gbogbo ìgbà. Yín lè máa jẹ́ ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ gbé wá fún yín pé a ti gbé nǹkan àrà tuntun àtúntì sọ̀kalẹ̀ síbẹ̀. Ẹ ṣé gan ni, ẹ máa bá wa ká lọ. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Èwo la ní ká sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ títí òní bókun ṣe ń lọ náà ni. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, nǹkan ayọ̀, nǹkan ìdùnnú ni. Ẹ̀yin tí ẹ bá fẹ́ kọ́ gèlè ní ẹ̀yin ìyá wa, ẹ̀yin àbúrò wa, tẹ́ bá fẹ́ kọ́ gèlè ní gèlè má wo bẹ̀. Gèlè má wo bẹ̀ ni mo gbé o, torí mo mọ̀ ẹlẹ́mu get on. Ẹlẹ́mu get on a máa rí ṣe ogun rege tó bá wá dàbọ̀ ayálé rẹ̀. Mo túwé bóyá lé ọ̀nkan ni máa pè ní, bóyá ṣọ́gbà ẹ ni máa dẹ̀ pé bóyá kínní ṣọ́gbà ẹ̀ tó ráwọn ẹlòmíín wà bó ṣe wà wọ́n kàn máa wí pé oh my God, Dr. Zabby. Wọn ò dẹ̀ mọ̀ wípé tó bá ní ìtúsílẹ̀ ọkàn, tó bá ní ìtúsílẹ̀ ọpọlọ, you will be free. Wàá wà ní ìgbésí ayé nǹkan tí Ọlọ́run tó fún ẹ àti bóyá fẹ́ ṣe ìgbésí ayé yẹn sí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó jẹ́ ká tún rọ́jọ́ títí òní, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo sọ nínú program mi kan tí mo ṣe láìpẹ́ yìí, mo ní nǹkan tọ́lọ́run rán ní kálukú òun ló máa ṣe nílé ayé. Ìwòyí 10 years ago mi ò mọ̀ wípé mi lè sọ nǹkan tí mò ń sọ yìí o. Téèyàn kan bá jíṣẹ́ fún mi, màá ní lọ yí padà bóyá ó wà lójú oorun ni. Nítorí Ọlọ́run náà ló gbé mi náà dìde. Èmi náà jẹ́ bí wòlíì báyìí náà ni. Lórí èyí tí mo dẹ̀ ń ṣe yìí, kò ní hun mí o, kò dẹ̀ ní kọ́ mi lẹ́nu. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ní ṣì mí gbọ́, èmi náà ní ṣì wí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, lórí báwo ló ṣe máa dá fún wa náà kúkú ni. Lórí báwo ni a ṣe máa ní ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ níbi tí wọ́n de àwa Áfíríkà mọ́. Púpọ̀ nínú ẹ̀, àwa Yorùbá, àwa ọmọ aládé, táwa di ọmọ ẹrú, àwa ọmọ ológo, táwa di ọmọ ọ̀dọ̀, àwa tí gbogbo ayé tó yẹ kó máa pè wò, kó máa pé láti máa ṣiṣẹ́ lábẹ́ ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ ní ìtómọ́ tán tí dé UK, Ọlọ́run ò UK yẹn. Ẹlòmíì gan kò fẹ́ mọ nǹkan tó ń jẹ́ Germany, France, gbogbo nǹkan kan bẹ́ẹ̀ yẹn, Italy, gbogbo náà pé UK yìí ṣá.
ẹlòmíì gan máa ní tó bá pè ní kọ̀la tóun fẹ́ kú sẹ̀ àní kóun dé UK àní kóun lọ sí Amẹ́ríkà tàbí ti Dubai náà tún ti wà ń bẹ̀ ń sìn brọ́dà mi àti sísà bóyá yẹ kí àwa gangan kí ìgbésí ayé wa kó máa rí nìyẹn. Ó yẹ kí àwọn ìgbà tó ti jẹ́ pé àfọwọ́fà wa kò dẹ̀ ń ṣe àwa nínú generation wa yìí àfọwọ́fà àwọn generation tó ti kọjá ni bọ̀ àwa tá a wá wà ń bíbà yìí náà ń sìn kí ni àwọn àtúnṣe gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn òyìnbó tá à ń sọ yìí àwọn gan mọ̀ wípé àwọn ìran àwọn ancestors àwọn náà ṣe mistake wọ́n dẹ̀ ń bẹ̀bẹ̀ wípé ẹ má bínú lótìtọ́ àti òdodo a fìyà jẹ yín a kó yín lẹ́rú ọpọlọ a kó yín lẹ́rú èdè a kó yín lẹ́rú gbogbo everything àwọn sọ bẹ́ẹ̀ wípé ká má bínú àwọn tó ní ká má wá bínú yẹn ọ̀nà bó la ti fẹ́ bẹ̀rẹ̀ bó la ti fẹ́ gbégbèsè ayé wa báwo la ṣe wá fẹ́ ṣe ó wá kù sẹ́mi àti yín lọ́wọ́ nǹkan tí Ọlọ́run ṣe ń lerú àwa yìí náà nìyẹn wípé àwékìrì ni a ti sùn gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ báwo la ṣe fẹ́ jí ìgbà tó bá rí irú fídíò tí mo fẹ́ gbé wáyé tó bá rí odindi pásítọ̀ odindi doctor degree odindi PhD degree odindi professor àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ táwọn bá lè máa sọ irú nǹkan báyìí tàti ẹ̀ làwa gan ẹni tó ti bá president sọ̀rọ̀ ẹni tó ti wà níwájú gọ́vnà báwo gọ́vnà gan ó máa káwọ́ sẹ́yìn báyìí ní wọn a máa ṣe good afternoon sir ni kò ń ṣe pé bóyá ṣùgbọ́n tàbí táwọn náà bá lè mú ẹnu ba irú nǹkan báyìí àwọn tó lòun náà wá pè náà wípé mo pè ẹ́ ní kò ń ṣe tara ẹ kò ń ṣe títara ẹ mo èmi náà pè ẹ́ pé kò lọ sọ jáde ẹni tó bá máa gbọ́ kó gbọ́ ni òun ni bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bọ́dà mi àti sísà mi fídíò náà ó lè pọ̀ díẹ̀ but ó ti make sense jù ẹ má ṣàlàyé wo débi tó parí dé àmì mo dẹ̀ máa ń bẹ̀ wá mo máa ń rọ̀ wá wípé ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi àtẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ẹ má fi etí ìbínú etí wípé kí ló ń sọ ó ń sọ ẹ má fi gbọ́ ọ̀rọ̀ mi ọ̀ ẹ má fi wo nǹkan tí mo bá ṣe ọ̀rọ̀ ẹnu mi ọ̀ ìwà mi ó pẹ̀lú o èmi ò ṣe pásítọ̀ tàbí àwọn àfà o tó máa ní ọ̀rọ̀ ẹnu mi ní kẹ́ ẹ wo ẹ má wo ìwà mi o ẹ wo ìwà mi ẹ wo àgbékalẹ̀ mi tó bá àti ọ̀rọ̀ tí n bá wá sọ tó bá make sense tí ò bá make sense ibi tá à ń lọ gangan nìyẹn eléyìí yàtọ̀ sí pé ẹ má wò wá mí o ẹ kí ìwọ tó bá fẹ́ ṣe àwékírìn tó bá fẹ́ ní káwọn kan jí tí wọ̀gbọ́n náà tó dẹ̀ lọ ń sásá bẹ́ẹ̀ nǹkan kan tàbí tó ń parọ́ àlùbáríkà àbẹ̀dà blessing tó wà nínú ẹ̀dá tó fẹ́ gbà tìtorí ẹ̀ bọ́dà mi àti sísá mi iṣẹ́ mi àti yín ni mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí pé a kú ogójì ọjọ́ ṣe rí ṣàlàáfíà lè wà nìkan ọ̀dẹ̀ ọ̀dà bí Ọlọ́run ajẹ́kúdà fún wa lágbára Ọlọ́run kò ní fẹ́ẹ̀ dá fún wa ó wà ní agbára lọ́wọ́ Ọlọ́run ọ̀tá ò ní yọ̀ wá èmi ò ní ṣìwẹ̀ yín náà ní ṣì mí gbọ́ náà ibo ni ká ti bẹ̀rẹ̀ lọ́jọ́ títí òní torí màá fẹ́ ṣe ní pápápá kí n dẹ̀ play àwọn videos tí mo gbé wálé ní ẹ̀tàn òun ló máa pè wá bọ̀ mọ́lẹ̀ pé màá fi kan sí kan àti ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bóyá àwọn máa bá ta lọ Ọlọ́run Abdulaziz àwọn máa bá bẹ̀bẹ̀ ń sìn ni àwọn máa bá bẹ̀bẹ̀ kódà gan ẹni tó bá lè máa kúnlẹ̀ tó lè máa yí tó sọ̀tún sótì gan pàápàá nísìnyí ẹ̀bẹ̀dẹ̀ ló kù báyìí nísìn wípé àwọn àmọ́ bá bẹ̀bẹ̀ bọ ìdí ẹ̀bẹ̀ tèmi màá gbé jáde tó bá ti fẹ́ẹ̀ dé parí ibẹ̀ ni màá ti gbé díẹ̀ bẹ̀ mí pé ó wọ̀ tẹ́ pé yẹ tá a bá bẹ̀bẹ̀ nísìnyí ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ náà. Industries, if you may, that they ever undertook. If you look at the history of Europe, the history of America, to mean the United States of America, to mean Latin America or South America, you will discover that those civilizations were built on the back of slaves. But to the slave,
it was debilitating and humiliating, and the impact is alive today. And the impact is not only economic, it is spiritual, it is cultural, it is political, it is total. And one need only see what happened to the slaves who were taken to the United States of America. First of all, you lost your language. And I think Alex Haley has done a very good job in dramatizing it through his movie Roots. They took away your name. They took away your God. They took away your language. They took away all the things that you valued. And if you go to Latin America, you also discover, you go to Colombia, you go to Brazil, you see how devastating it was. You go to the Caribbean, whether it's St. Kitts and Nevis, or whether Trinidad and Tobago, Antigua and Barbuda, St. Lucia, St. Vincent and Grenadines, you see the impact of slavery. And not only that, if you move out of the slavery that we call the transatlantic triangle, and you go into the Arab world, where we now know that over 18 million people were transported, and we now know that men were castrated, you can see how they have completely been Arabized, so that they do not even think of their African roots. That is how devastating slavery was. And the impact continues, because once you have lost your all, you've lost your humanity. To claim it back, it is an intergenerational thing. We now know quite a number of people who suffered in the manner that they did and continue to suffer, trying to reconnect with their root. The DNA tracing is in itself a quest for people to find themselves, so that they can be who they were, and so that they can pay homage to their ancestors. The continent remains the richest continent on earth in terms of many things. And whenever people talk about riches, we are quick to talk about natural resources. But to me, the most important of the resources is the human resource. Africa was invaded and people were enslaved because of the human resource. In fact, I know of a story about slavery in Costa Rica, where the Spaniards were trying to build a railway from Port Limon to San Jose in Costa Rica. And they tried the Chinese, they died of malaria. They tried everybody until they went to Jamaica and picked the slaves who had been there, and they are the ones who came and built the railway to Port Limon because of human resource before industrialization. If you look at every other sector, look at the sugar plantations of Sao Tome, off the coast of Angola and the Democratic Republic of Congo. They took people from the Congo Kingdom and took them to Sao Tome. The rubber plantations, human resource. Africa was rich and still remains rich. But what Africa is famed for is her natural resources. Talk of gold, talk of iron ore, talk of cobalt, talk of uranium, talk of rare earth, talk of copper, talk of all these things, talk of timber, even in terms of looking at our flora and fauna, and you look at what we have in terms of what gives the world the pharmaceutical products. It was true then, it is true now. And that is why when the European powers came to the continent of Africa and they were fighting each other, remember they were fighting each other in different corners of Africa. In Angola, the Dutch were fighting the Portuguese. In the other part, the Germans were fighting, the French were fighting, the colonialists were fighting. And then they said, why are we fighting? This hunting ground is so rich that we had just better divide it into spheres of influence. That is the context in which the conference in Berlin that was put together by Otto von Bismarck must be understood. So they divided into spheres of influence because of the riches. Even the decolonization process the colonization process before decolonization was based on the better management of the resources, so that the human resource continued to be a resource, but we're also using the natural resources to industrialize Europe. The Europe that we now see industrialized
did so on the back of African resources. The America that we now see industrialized did so on the back of African resources. The Latin America. So Africa has been the place where you get resources and take it to other parts of the world, particularly Europe and America, and use it for purposes of the benefit. And to that extent, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ wá nǹkan fìdílé o, kẹ́ ẹ bu omi tàbí kẹ́ ẹ bu, ẹ má jẹ nǹkan ata o, torí mo ṣì ń gbé ọ̀pọ̀ fábọ̀ lẹ́yìn eléyìí. Mo sọ fún yín pé àwọn fídíò tí máa gbé wá tó bí oṣù mẹ́ta mẹ́rin. A máa gbé ọpọ́n ọpá náà jáde lálẹ́ yìí náà ni, lénìí náà ni, lọ́sàn-án yìí náà ni, láàárọ̀ yìí náà ni, gbogbo ìgbàkigbà tó bá bá yín. But àkọ́kọ́ fún eléyìí ṣe warm up, màá dẹ̀ fẹ́ kó jẹ́ wípé ẹ máa rí àwọn points, àwọn nǹkan tá a fẹ́ lò lákọ́kọ́ fẹ́ gbọ́ látẹnu prof náà kó tó di wípé a máa gbé ẹ̀rí jẹ́mi nìṣó wá. Torí ẹ̀ mo ṣe ní kò sí bọ́ máa rọ̀ṣẹ̀ máa ṣe ní pápápá. Ẹ jẹ́ ká sáré lọ mu cup of tea lẹ́ẹ̀kan sí. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Now, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Africa has been impoverished, so that Africa is the least industrialized of all the continents, because at critical moments, both her people and her resources have been taken away, and all her attempts at industrialization have been frustrated to the extent that they have not realized their potential. So the impact is huge, but that does not mean that Africa is poor. Africa, with a population of 1.4 billion and increasing, the youngest population in the world, with most of the resources already still resident in the continent of Africa, we only have to change our mind and stop exporting raw products or primary products and begin to have them made here, value addition. Then sooner rather than later, we will be flying on a different plane in terms of converting our resources into things that will improve the quality of our lives. The paradox of Africa is so rich, yet so poor, a paradox. It used to be said, and it was right, that the flag followed the cross, that is as regards Christianity. And as Europe and America were subdividing Africa for economic reasons, they were also subdividing Africa from a religious perspective. So that when you look at Africa, you see the Catholic Church, the Roman Catholic Church to be specific, is one of the largest landowners across the continent of Africa. In every African country, the Roman Catholic Church has large tracts of land. They are the sphere of influence, whether you are talking about their presence in Uganda or in Kenya or in Angola or in all those other countries. Remember, the Roman Pope was a politician. And in the 15th and 16th century, when the oceans were being subdivided for exploration, it is the Roman Catholic Pope who divided the oceans between Spain and Portugal at that time. That is the Roman Catholic Church. The Anglican Church, whenever you saw the British, they also came with the Anglican Church. And remember, I keep on reminding those who are in the Anglican tradition that the Anglican Church was created through a rebellion in 1534 when King Henry VIII was denied the right to annul his marriage to Catherine of Aragon so that he could marry Anne Boleyn. And he became the head of the Roman Catholic Church. The British monarch is the head of the Roman Catholic Church. So this is an established church. Wherever they went, you see the governor's house, and next to the governor's house is the archbishop's house. Either it's in Kenya or in Uganda or in Tanzania or in Ghana or in Nigeria or in Zimbabwe, spheres of influence. And where the Germans were dominant, you see the Lutheran Church. And
Where the Scots had a presence, you see the Presbyterian church. So it is true that religion was used. And the Bible has been used in very negative ways. The Dutch Reformed Church, which gave the religious legitimacy to the apartheid regime in South Africa, proceeded on the premise that the races were unequal. So religion was used to dehumanize the Black South Africans by the Dutch Reformed Church, which founded and formed the so-called spiritual basis for the apartheid regime. The churches were there when people were being colonized. They were there when people were being discriminated against, while the same Bible that they read said that there is no Jew, no Gentile, no man, no woman. Yet they allowed it to happen. The religion was used to pacify, and the culture and the whole idea of turn the other cheek. Religion did not preach being a keeper of one's brother or sister. Religion did not assert that we should be good Samaritans. The people in religion became bad Samaritans. And it is instructive that in the recent past, the Roman Catholic Church has apologized. The Anglican Church has apologized because they know that they were complicit both in slavery and in colonization, and that they... Now, mo rò pé gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ látẹ̀kàn, ẹ jẹ́ kémi náà wá kọ́ mi. Mo fẹ́ jẹ́ kẹ́ máa enjoy ẹ̀. Ṣé ẹ ń gbádùn ẹ jẹ́ kí n rí comment? Ìgbà tí àwọn tó ń gbé ẹ̀sìn wá, àwọn tún bẹ̀ wá wípé ká má bínú. A rí ẹ̀sìn tó sọ wípé tí ẹ̀sìn yìí o, tọ́mọ ẹ̀ ò bá bẹ́ẹ̀ ṣe o, ó níbi tí ẹni tẹjọ ní àjọṣepọ̀ dé. Tó bá jẹ́ pé ìyá ẹ̀ ni ò bá bẹ́ẹ̀ ṣe o, ó níbi tí àjọṣepọ̀ yín tó dé. Ó yẹ wá sọ fún mi, báwo lẹ̀sìn ò ti ṣe da ẹbí, bí ò ṣe ti da ẹbí rú? Báwo lẹ̀sìn ò ṣe ti da ilé rú? Àní àwọn tó ń gbé nǹkan yìí wá fún wa, tó ń realize wípé lóòótọ́ lótìítọ́ àti òdodo, àwọn ìran àwọn fìyà jẹ wá, àwọn parọ́ fún wa, àwọn fi èrú gbàbùkún lọ́wọ́ wa. Àwa táwa wà ń bẹ̀ lọ́jọ́ títí òní, kó tó di pé a máa continue, ẹ jẹ́ kí n sáré because aláwọn èèyàn sẹ́ẹ̀, adúpẹ́ sẹ́ẹ̀, tá bá ní ká máa bẹ̀bẹ̀. Kò ṣe pé àwọn èèyàn sọ̀rọ̀ sókè, ó dàbí ọ̀rọ̀ Yorùbá nation tá à ń sọ ni. Àwọn èèyàn tí ń sọ̀rọ̀ Yorùbá nation yìí kò ṣe 30 years ago. But àwọn èèyàn ò gbọ́ wọn. Àwọn èèyàn ò gbọ́ wọn. Ìgbà tó di ti Chief Sunday Igboho Òòṣà àti Bàbá Akíntóyè, ayé gbọ́, ayé gbà, ayé reason sí. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ìgbépà tó di ta lọ́lọ́run. Ta lọ́lọ́run òkúkú ṣe Yorùbá nation ń sìn ká tó ní bóyá yẹn ni. But ta lọ́lọ́run náà a lè pè ní freedom fighter. Because ó ń sọ wípé ẹ má tàpá síjọba àwọn orísun wa ni. Enough is enough, that's all. But ẹnu gbé láwọn ibì kan. Mi ò ṣe àbòsí tàbí mi ò ní ṣàbòsí. Ẹnu gbé láwọn ibì kan fún ìjọmọ ènìyàn. Kò dẹ̀ sẹ́ni tára náà ò ní ta. But ara máa ń ta wá jura wa lọ, a dẹ̀ máa ń gbà fọ́lọ́run náà jura wa lọ. Ọlọ́run ò dẹ̀ tún dá wa náà dọ́gba. Bóyá jẹ́ wípé àmú oúnjẹ jẹ jura wa lọ, àmú mímu jura wa lọ, kódà gan aṣọ fìtì ara wa jura wa lọ. Now, kó tó di pé a máa continue because àwọn ọ̀rọ̀ tó wà níbí báyìí, ó ti ń ṣiṣẹ́, ọ̀rọ̀ ta lọ́lọ́run náà. Àwọn ayé gbà, ayé gbọ́, wọ́n gbọ́ ní gbogbo ayé ni ọ̀rọ̀ ta lọ́lọ́run. Wọ́n gbọ́ ní gbogbo ayé. Ìyẹn ni mo fi ní tó bá jákòókò yìí náà, everybody wá ń bẹ ta lọ́lọ́run bẹ̀bẹ̀, àti Christian àti Muslim tó jẹ́ wípé kò mú ní tipátipá wípé do or die, tó gbà fọ́lọ́run, tó dẹ̀ ọ̀rá ń ṣe bọ́lọ́run ṣe ní kan ṣe, tí ò sọ wípé àìrọ́ tó wà bá mi ṣe ó máa wọ náà wá ṣe kí àwọn Muslim kan wà bẹ́ẹ̀.
àìmọ́ra àwọn muslim tó jẹ́ pé irú program yìí tí wọ́n yìí ń wò ẹlòmíì ìdẹ̀rẹ̀ wípé àdó sábìsì lòun ò ṣe kinní kan mọ́ yẹn irọ́ kò tiẹ̀ fẹ́ rí mọ́ kò tiẹ̀ fẹ́ pàdé ẹ̀ tó bá rí kankan lọ dé mọ́bì kankan ṣe nǹkan kan fún ni. a kí àwọn tó bá ṣe wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé ìjọ́mọ ènìyàn là ń pè torí wípé kí ni alóyìnbó kó wa lóko ẹrú wáì táwa náà tún kóra wa lóko ẹrú àṣe òyìnbó gan tó kó wa lóko ẹrú gan òyìnbó wọn ti fi wá sílẹ̀ ká ṣẹ̀sìn tó ń wà ayé ìgbà kan náà gbé skul wà àwọn òyìnbó adébẹ̀ má jẹ́ kí n sọ sí wọn lẹ́nu bọ́ ẹ jẹ́ ká wo ara àwọn nǹkan tá à ń sọ wípé ìpolówó ìlágùn ta lọ́lọ́run ara àwọn tó wọ́n gbọ́ àti pé kíní ìgàn kò ń ṣèyàn o àléwé kan ní jábọ́ kọ́ lòun má mọ̀ nípa èmi ò ní kẹ́lẹ́sìn máa ṣẹ̀sìn èmi ò campaign ẹ̀sìn kan nínú program mi náà mi ò campaign ẹ̀sìn kankan fún anybody free thinker lèmi èmi ò campaign ẹ̀sìn fún anybody torí èmi gan fúnra mi gan mo táwà kárí tí mo bọ́ lọ́hùn tó rò ní. now ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí a sọ àyè má padà wá sí orí ọ̀dọ̀ prof tá à ń bá lọ. kò dẹ̀ sí èṣù pupa dúdú. ẹ̀yin pastors Nàìjíríà ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín nítorí tó lọ́ọ́ má brain wash ọpọlọ wa mọ́ o ẹni tí wọ́n bá ń bọ Ògún lé ẹ̀ kó dúró kó máa bọ Ògún ẹ̀ o tí wọ́n bá ń bọ Ọ̀ṣun kó máa bọ Ṣàngó ẹ̀ o ẹni tí wọ́n bá ń ṣe Ọ̀ṣun lé ẹ̀ kó máa ṣe Ọ̀ṣun lọ because Jésù kò sí Jésù dúdú o pupa ni Jésù o kò dẹ̀ sí èṣù pupa dúdú ni èṣù o tí wọ́n bá wá ń sọ fún wa pé àwa lè èṣù ẹ jẹ́ ká kú dúdú kò èṣù wa ká máa bọ kó máa gbọ́ tiwa kí wọ́n sì máa bọ Jésù wọn fúnra wọn lọ́hùn ẹ má brain wash ọpọlọ wa mọ́ o bó ṣe jẹ́ nìyẹn pásítọ̀ Nàìjíríà tí ẹnìkan wálé lóhùn fẹ́ gba àwẹ̀ ní ìsìn fún Nàìjíríà kó pe àwọn ọmọ ìkànjọ gba àwẹ̀ ni kí pásítọ̀ kan máa náà sàwẹ̀ fún wa mọ́ á gba àwẹ̀ ìgbà tá a máa parí ẹ̀ subsidy la fi parí ẹ̀. náà ṣe é gbọ́ nǹkan tí ìyá wa tí ó sọ ok ẹ jẹ́ ká tún continue ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ jẹ́ máa ṣé ẹ ń gbádùn ètò yìí ẹ bá mi like ètò yìí o ẹ bá mi like ẹ bá mi tẹ share náà ẹ pín lọ sórí group yìí ẹ bá mi share ẹ bá mi share ẹ bá mi tẹ like ẹ bá mi fi comment sílẹ̀ ẹ ṣé gan ni now. Continue to do harm in the name of religion. Islam is not innocent. Islam, which is articulated in the Quran, is quite clear about the things and how you should deal with people. But Islam also became an instrument of Arabization, which was not what the Prophet Muhammad, peace be upon him, prescribed. But those who are bringing Islam to the coastal part of Africa also used it to Arabize the population. The population. When you talk about ṣẹgbọ́ population tó sọ mbẹ yẹn ìyẹn gangan pẹ̀lú nǹkan tó ń kó bá wa ní Áfíríkà lọ́wọ́lọ́wọ́ yìí tá a bá rí ti bòmíì a máa rí ti ilẹ̀ Yorùbá àti ti north population àwọn wo ló pọ̀ jù hàn kí ẹ̀ nípa wípé kí làwọn ọmọ yẹn fẹ́ jẹ́ hàn kí ẹ̀ nípa future àwọn ọmọ yẹn ìyẹn ló máa fi rí ọkùnrin ẹyọ kan ṣo ó ti fẹ́ obìnrin mẹ́fà ó fẹ́ wọn ó tì kan lọ ó mú mi wá ó fi méjì ó reserve méjì sílé ọbí mẹ́ta ó ń parọ́ mọ́ ẹ̀sìn whereas kò sí nǹkan tó fẹ́ jẹ kò sí nǹkan tó ń gbọ́ fẹ́ jẹ níbi àwọn ọmọ àwọn fẹ́ àwọn ìyàwó yẹn pé òkè ìyàwó mi gan ọkọ mọ̀ wípé ó yan àlè ó wá di pé ẹ̀tọ́ ọba fẹ́ wọn ta ló máa fẹ́ wọn at the end of the day wọ́n máa láwọn fi ṣe súnà ni ọkùnrin kan ṣo ó máa lọ́mọ 35 wọ́n máa ní ta ló pọ̀ jù ni o it's not wípé bóyá ta ló ṣe dáadáa jù o because ọmọ tẹ́ ẹ bá bí tó lọ ń fọ́ ilé ọmọ tẹ́ ẹ bá bí tó ti bá wọn lọ ń price ara pàtẹ ara tó ń tà ní 25,000 naira ọmọ tẹ́ ẹ bá bí tó jẹ́ pé tó bá dé gàráàjì àwọn náà pọ̀ jù ń bẹ̀ excuse me òyìnbó bímọ torí wípé kóun lè tọ́ ni òyìnbó máa lóun fẹ́ boyún jẹ́ torí pé òun ò pílàní fún ọmọ yẹn wípé tóun bá pè wáyé òun fẹ́ fìyà wa jẹ ni òyìnbó máa lóun ò bímọ torí pé oye tóun gbà òun rí wípé ọmọ yẹn ò lè enjoy life ẹ̀ òyìnbó máa sọ fún ẹ pé òun ò lè pọmọ yẹn kó wáyé òun ò lè bímọ ju ẹyọ kan lọ
torí income òun. Ẹ jọ̀ọ́ ta ló wá tún lé ayé Ọlọ́run ṣe, ilẹ̀ Ọlọ́run ta ló tún ṣe nínú wa? Just common sense làwọn nǹkan yìí. Wọ́n ti kó wa ní gbogbo ẹrú ọpọlọ, ẹrú everything, ààrí inú rò mọ́, àrònú gẹ́gẹ́ bí human being, àrònú gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run tá à ń sọ gan, torí bí ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ 80% tó fi ẹ̀sìn yẹn ó fi ń balẹ̀ Ọlọ́run gan jẹ́ ni. Ọmọ ọmọ wa dáadáa, àwọn obìnrin ló pọ̀ ju tó ò bá fẹ́ wọn, ẹ̀yìn owó ta ló ń fà wọ́n wá? Ta ló ń fà wọ́n wá sí ìgbà tó bí tí ọkùnrin ẹyọ kan ṣo tó bímọ tó bí obìnrin ọkùnrin kan ṣo tó bímọ 20 tó bóbìnrin 20. Tọkọ àtìyàwó mi tán dẹ̀ bọ́kùnrin méjì, tá bá ní ká wò ṣóbìnrin ò ti pọ̀ jù? Just common sense, 2 + 2 is 4 ni now. This is the time, and by the time tó bá di generation tó ń bọ̀, iṣẹ́ wa yóò ní dìbànújẹ́ sẹ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀ ló máa padà wá bá. Tó bá di in 10 years time, 20 years time, irú àwọn fídíò tá à ń ṣe, tó bá jẹ́ èpè ló fìtì irú wa, tó bá jẹ́ àdúrà ni, ó dìgbà náà lọ, àṣélẹ̀ làbọ̀ wá bá. But mo mọ̀ pé very soon, tó bá di àwọn generation tó ń bọ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa think báwọn òyìnbó yìí náà ṣe ń ronú láti tún ilẹ̀ Ọlọ́run ṣe. Kò ń ṣe irú àwọn èdè wípé wọ́n ti mú nǹkan tó máa jẹ wá. Kò ń ṣe èdè tó jẹ́ pé àmọ́ ọmọ tó máa sin wà, ẹ jẹ́ a bí bíi 20, àmì èyí tó máa ṣe fún wa ńbẹ̀. Òyìnbó ò bímọ, ìyẹn náà ẹ̀ka fẹ́ jèrè ọmọ. Òyìnbó bímọ torí kọ́mọ lè jèrè ara ẹ̀, kóun náà lè jèrè ara òun. Bọ̀ lọ́dọ̀ tiwa belief pé orí wọn ò pé, ọ̀n rí inú rò. Àwọn ọ̀rẹ́ èyí tó dáa mú nínú àṣà òyìnbó. Bọ̀ èyí táwọn ò tiẹ̀ lè súnmọ́, táwọn ìran wọn ti súnmọ́ tó ti kọ̀ sílẹ̀, tó ti rí gẹ́gẹ́ bí wípé no, ilé ayé tẹ̀ ń gúnrégé, ẹyẹ ké bí ẹyẹ, kú ké bí eku, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Now, ẹ jẹ́ ká continue. The impact and the influence of religion in the continent of Africa is that it is part of the problem rather than part of the solution. That does not take away the fact that there are certain good things that these religious organizations also did. We must not be all negative. It's true that in a number of areas they improved education, therefore eliminated illiteracy. It is true that they built hospitals and therefore helped in the reduction and elimination of diseases. Gbogbo yẹn náà ń sìn, wọ́n fi kó wa lómi ọbẹ̀ jẹ ni, because ìgbà tán wá educate wa, wọ́n ní má kọ́ mi bọ́n ṣe má fún mi lẹ́ja jẹ, bọ́n ṣe ń pa ẹja ni kó kọ́ mi. Má fún mi ní ẹja jẹ, kọ́ mi bọ́n ṣe ń pa ẹja. Nǹkan tó fi kọ́ school fún wa kò ń ṣe pé wọ́n kó wá láti ìlú òyìnbó, iyẹ̀pẹ̀ wa, block wa, nǹkan wa náà lò láti fi kọ́ church fún wa. Tó bá sọ fún wa náà pé bóyá fẹ́ ṣe lélẹ̀, ẹ wá keep sí religion tiyín fún ìgbàgbọ́ tiyín, bọ̀ àwọn wá káwọn wá kọ́ wa ní nǹkan yẹn kan lọ. Àwọn wá kọ́ wa torí nǹkan tó máa gbà nínú ẹ̀ ni. Wọ́n wá rí wípé kí ni káwọn fi lù wá lójú, tó mímọ̀ àlàyé tí mò ń ṣe yẹn tó bó wá ti yé yín, ẹ ti mọ ibi tí mò ń lọ. Wọ́n wá kọ́ nǹkan yẹn torí nǹkan tó fẹ́ fi gbà lọ́wọ́ wa ni. Torí ọ̀kọ́ free náà. Ìwọ tó bá fẹ́ lọ sí school yẹn láti jẹ́ orúkọ tiwọn. Nǹkan tẹ́ ṣe mọ rí Martins lẹ́kọ̀ọ́ nìyẹn. Nǹkan tẹ́ ṣe rí gbogbo àwọn English name nìyẹn. Ẹ ní láti drop orúkọ yín sílẹ̀. And the same thing with another ẹ̀sìn. Ẹ̀sìn náà, ẹ̀sìn míì náà. Àwọn ẹ̀sìn míì wà tó jẹ́ pé ọ̀n ní sọ fún ẹ kó change orúkọ ẹ̀. Orúkọ tó ń jẹ yẹn tó bá fẹ́ keep ẹ̀ fine, bó àwọn ẹ̀sìn kan wà òun láti change orúkọ ẹ̀. Whereas lè jẹ́ wípé orúkọ tá à ń sọ yìí, orúkọ àwọn ancestors tiwọn náà làwọn náà ń jẹ́. For example, tàbí Muhammad sallallahu alaihi wasallam, àárí wípé bàtà náà bí gba ẹ̀sìn, wọ́n pààrọ̀ orúkọ yìí pé orúkọ yìí o, èyí tó sọ̀kalẹ̀ nígbà ẹ̀jẹ̀ Jubril tó wá, òun náà ni orúkọ yìí. No, àwọn orúkọ tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni Amina, Aisha, Fatima, gbogbo ẹ̀ ló wà nílẹ̀, kò ṣe pé bóyá ní o. Ṣé báwọn orúkọ ancestors tiwọn ni?
orúkọ àwọn tó ti lọ orúkọ tó ń jẹ́ òun ló ń jẹ́ tẹ̀sìn jẹ́ bọ̀ àwa fọ́nìkà fi tiwa sílẹ̀ tá bá ti gba ẹ̀sìn yẹn láti bá wọn máa jórúkọ wọn. Now, but when you put it on the weighing scale, the impact, the negative impact of religion psychologically and otherwise continues to be an albatross that hangs on the neck of the people of color in Africa. And something must be done to decolonize religion in order that we may... kò yẹ yín ẹ ti understand sí positive tó wà ń bẹ̀ bóyá ká ní 15%, 85% tó kù negative ló fún wa. Wọ́n wá kọ́ wa ní school, wọ́n wá fún wa ní education, lẹ́yìn education tán àwọn àwọn ká mi lára ni torí prof ti sọ̀rọ̀ tán gan prof ti sọ̀rọ̀ tán ẹ má jẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́ ó yá. Indeed enjoy the dividends of a relationship with God. And if you look at the history of Africa, there have been attempts at fighting that. In the 16th century, in the Democratic Republic of Congo, what we call it now, in the Congo Kingdom, there was a lady called Kimpavita or Donna Beatrice, who told these people that indeed, of course, debatable, Jesus was black and was a Congolese. But I can understand where Kimpavita or Donna Beatrice was coming from. She was trying to tell the people that we should not simply accept the version of Jesus that has been brought to us from Europe and America. And when Donna Beatrice left, in the same Congo, there was Simon Kimbangu, who also came and made certain contribution. In fact, when Kimbangu died in 1951, he had already predicted that Congo would be free. He had already predicted that there would be economic recovery. So there have always been Africans who have tried to appropriate the good aspects of religion, whether it is Islam or it is Christianity. In the Islamic tradition, we remember the activities of Uthman Dan Fodio or Uthman Dan Fodio in the northern part of what is now Nigeria, and his version of Islam, trying to give it an African flavor so that it's something that is positive to the people. So whenever we talk about religion, we must understand that it had and continues to have a very negative impact on African peoples, preaching a gospel where we think that prayer without work will be the mother of all the things we have ever wished for. Yet we know that the divine instruction was that you shall eat by the sweat of thy brow. You know, religion is man-made. And anything that is touched by man and made by man. But ẹ má bínú o, prof tó ń sọ̀rọ̀ yìí pastor ni wọ́n o. He was a pastor tó mọ inú àtẹ̀yìn Bible tó máa kó tẹ̀ lórí kò ń ṣe a ní professor lè yàn sẹ́. Àwọn eléyìí máa kó ti 15,000 years nǹkan tó ṣẹlẹ̀ ńgbà náà, date and time tó máa kó tẹ̀ ni ó wà nínú ọpọlọ wọn ni. Kó tó di pé ó sọ nǹkan yìí ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́. Kò sígbà tá à ní máa learn tí tá máa fi wọnú sáré a máa kọ́ ọgbọ́n ni. Tó bá ní tìẹ wípé nǹkan tiẹ òun ló ṣe kinní jù, tó bá gbọ́ tiẹ lòmíì wàá tún ṣe ọ̀gá ni. Bọ̀ tó o bá kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ báwo lè fẹ́ kúrò lójú kan náà? Ibi tí mo kọ́ dé yìí irọ́ o, ibi tí mo ti dé yìí ibi tí mo èyí tó o ti kọ́ ò ní kó gbélẹ̀. Tó bá dọjọ́ iwájú ìwọ náà àti ẹ̀ lè debate pẹ̀lú nǹkan míì. Èyí tó gbé sọ́wọ́ yẹn náà á ṣe ẹ́ láǹfààní. Gbogbo nǹkan tá à ń sọ yìí ń sìn mi ò rí ibì kankan tá a ti sọ wípé ìwọ tó bá jẹ́ kìrìsìtẹ́nì o gbọ́dọ̀ ṣe kìrìsìtẹ́nì mọ́ o, ìwọ tó bá jẹ́ mùsùlùmí má ṣe mùsùlùmí mọ́, ìwọ tó bá jẹ́ oníṣẹ̀ṣe má ṣe ìṣẹ̀ṣe mọ́ náà. Bọ̀ wípé ká wake up ká mọ̀ wípé nǹkan yìí ń gbé wá fún wa ni àtìgbà náà tiẹ̀ ti gbé wá fún wa kí ni àǹfààní nǹkan dáadáa wo ló ṣe fún wa gangan bẹ̀. Àwọn tó wá gbé wá fún wa àwọn ló ń ṣe rere o. Rere tí àwa ṣe ń bẹ̀ láàárín 100 bóyá bíi 10
ṣe rere ni o. Àti both Christian Muslim bóyá bíi 10 bóyá bíi 100 ká ní bíi 10 or 15. Àwọn tó wá gbé ẹ̀sìn wá táwa ń bá ṣe ẹ̀sìn yẹn, àwọn ṣe rere bóyá bíi 80. Àwọn ò dẹ̀ wá lo ẹ̀sìn yẹn gan pàápàá. Torí gbogbo tàjúùdù táwa ń ṣe ní Nàìjíríà, Saudi Arabia kì í ṣe o. Ó máa bímọ, aláàfáà fẹ́ wá, wọ́n máa dúró 5 hours, ẹ mú owó kọ́mọ má gọ̀ọ́lẹ̀, ẹ mú owó kọ́mọ má kúlẹ̀, ẹ mú owó kọ́mọ lè ga dáadáa lẹ̀, ẹ mú owó kọ́mọ pupa, tó bá dàgbà kó dúdú kó dàbí kóró òṣìn, ẹ mú sílẹ̀, owó kọ́mọ kí ó má há, kóhùn má há, ẹ mú sílẹ̀. Ọ̀n ṣé níbi tán ti gbẹ́sìn wá. Saudi Arabia ò ṣe ju wípé wọ́n kírun wákàtí 5 lọ. Gbogbo àwọn ọmọ tó ń ṣiṣẹ́ ń bẹ̀ náà ń jẹ́rìí sí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kírun o. Wọ́n mu ṣíṣà ju nǹkan míì lọ. Wọ́n lè mutí ní Saudi Arabia ńsìnyí o. Saudi Arabia ò lè lọ ọbẹ̀ àṣẹ tourist ńsìnyí o. Ọdún Halloween ti wà ní Saudi Arabia ńsìnyí o. Eku dẹ̀ ń ké bí eku fún wọn, ẹyẹ ń kó bí ẹyẹ, ẹmu èèyàn ń fọhùn bí ènìyàn. Wọ́n ń bá àwọn ẹlẹ́bọ ṣe o, wọ́n ń bá wọn deal, wọ́n ń bá wọn ṣe business. Àwọn ẹlẹ́bọ, àwọn Amẹ́ríkà ẹlẹ́bọ, àwọn Bìrìtìkó ẹlẹ́bọ, àwọn China ẹlẹ́bọ, gbogbo wọn náà ń bá ṣe deal, náà ń bá ṣe business, tó ń gbà wọ́n lọ́wọ́, tó ní kálukú ń ṣe títí ẹ̀. Particularly many of these organizations, including religion, they have an agenda, hidden or otherwise. So the more religious you are, sometimes the less spiritual you are. Because religion creates hierarchy. You have the archbishop, you have the Pope in the Roman Catholic, you have the cardinals, you have the archbishops, you have the bishops, you have the priests. And all of them enjoy Pharisaic life. They love life. And we have history of popes who engaged in all manner of criminal activities. And they wanted to be worshipped. In fact, when I look at the history of the Roman Catholic Church, and I look at how Martin Luther came out with his 95 theses at the church in Wittenberg, when he's saying that the popes must stop using the church for evil purposes. It was a rebellion against religion. When you look at the Anglican Church, you can see how religion was used to deify man. When you look at Islam, we have had versions of Islam where people preach everything that is contrary to the instructions of Allah and the Prophet of God, Muhammad, peace be upon him. And all these tell you that we lost our spirituality. And one of the things that Western religion did was to attack African spirituality, so that you lost your connection to God. Because in many African communities, the connection between man and God was a direct thing. And you had your ancestors interceding for you, which they said was unchristian, but yet when you are Christian, you pray to the God of Abraham, Moses, and Joseph, who are their ancestors, and they tell us we must not mention our ancestors when we... I'll continue because mo ní fídíò tí mo fẹ́ play. Màá play ẹ̀ lọ́jọ́ mi ò lè continue. Time yẹn ti lọ. Time yẹn ti lọ gan ni. Ṣé gbọ́ bí tí Pope sọ dé bẹ̀. Ẹ̀yin ẹ má pe àwọn ancestors yín, ẹ má pe wọ́n. Ẹni èṣù ni wọ́n, ẹni kinní kan ni wọ́n, bọ̀ a lè pe Ọlọ́run Abraham, a lè pe Ọlọ́run Moses, a lè pe Ọlọ́run kinní kan, bọ̀ Ọlọ́run ti tàwa yìí, ó ní ẹ má pe o, ẹ má lọ bẹ̀ mọ́ o, you know? Now, ẹ jẹ́ ká lọ sí bíbá yìí. Àwọn máa gbé wá ní ọjọ́ mi, máa fi èyí tó kù yẹn, iṣọ́ tí ó ti, ẹ mọ̀ kí mo ní ìbẹ̀rẹ̀ yẹn a fi ń ṣe warm up ni. Bọ̀ ibi tó ti wá ń tàn yẹn, bọ̀ mi ò tí bá ní kí n play ẹ̀ tán, mi ò ní lè ráyè láti gbé àwọn ìwọ̀nba tí mo fẹ́ gbé tó kù tí mo fẹ́ gbé wá. Bọ̀ tó bá di next one, màá fi sáàárín nǹkan mi. Ẹ máa bá mi ká lọ. Ṣé mo wíre tàbí mi wíre? Tẹ́ bá gbọ́ mi tí n bá wíre, ó yá ẹ bá mi type ẹ̀ síbẹ̀.
Now, Les gens se sont assis et ils ont crié. We are tired. Nous sommes fatigués. I am the sent one. Je suis l'envoyé. I came to speak the truth Je suis venu pour dire la and to vérité demonstrate the power of God. et de montrer la puissance de Dieu. Yes. Moi, Menya prophet, menya je ne sopho, suis pas un prophète, menya ni un teacher, pasteur, ni un menya enseignant, evangelist. ni un Don't count me évangéliste. among. Ne me comptez pas parmi eux. Me by air. Je suis venu Say I will die pour mourir for Africa pour l'Afrique and the world. et le monde. Yes. L'œil de Dieu à toutes les épreuves de la Bible, s'il vous plaît. Sortez. Listen to me. Écoutez-moi, I don't have time for you je n'ai pas le temps pour vous, that you are empty. que vous êtes vide. No. Non, Because parce que you will come here and insult me. vous allez venir pour m'injurer Because of that, your pastor. à cause de vos pasteurs. Ah, oh, you see Bible, you see car. Qui utilisent la Bible pour Yes, te braquer, prendre ton argent, escroquer. t'escroquer. So I don't have. I know it's not your fault Je sais que ce n'est pas ta faute. because it's not today that the Bible came. Parce que ce n'est pas aujourd'hui que la Bible est venue. See, people Donc, think it's true, les gens pensent que c'est vrai. so it's not your fault. Donc ce n'est pas ta I will faute. not accuse you. Je ne vais point t'accuser. I need J'ai that your besoin stupid leader. de ton stupide leader. You should come and challenge Tu me. n'as qu'à venir me défier. It's not them that they say they have power. Ce n'est pas eux qui disent qu'ils ont la puissance. Where are they? Où ils sont? Let them come out Laissez-les sortir. and challenge me. Et Le me roi de la défier. puissance a parlé. Ah, si le Lui est sorti, qui dit la garçon, il n'a qu'à sortir. ẹ má worry. Èmi máa translate, ẹ má worry. Torí mi wo full, mo wò láti bẹ̀rẹ̀ dópin. Nǹkan tó dẹ̀ pọ̀ ni. Ẹni tẹ́ ń wo yìí pastor ni. Bóyá fẹ́yìn tẹ́ bá gbọ́ French, ó ti yé yín. Bọ̀ ẹni tẹ́ ń wo yìí pastor ni. Òun náà ibi tó wà yẹn tẹ́ bá rí ẹ wo, ẹ jẹ́ ká wo lẹ́lẹ́mbẹ̀. Báwo ló ń kọ́ fà ìdílé ibẹ̀ yẹn ó ń blọ̀ ẹ jẹ́ ká wò ní I ẹ̀. got some in trouble. Laissez-moi vous dire quelque chose. Yeah, back up. Nous allons partir. You ever say baby? Nous allons revenir encore. Vous allez nous voir encore. Vous savez ce que vous allez You faire. people should kill us before you can be free. Tuons-nous avant que vous allez être libres. Because so far as we are alive, Mais au moment où nous sommes vivants, we will expose all of you. on va tous vous exposer. It's not like I know only the truth. Moi, c'est pas comme je connais seulement la vérité. I have the power J'ai also. la puissance aussi. You can accept or reject my power. Tu peux accepter ou rejeter ma puissance. But Mais listen to what I'm telling you écoute ce que je te dis. and think about it. Et pense à ça. If Bible Si la Bible has helped us, nous aide, that is my question. c'est ma question. Look at them. Johnson Suleiman. Regardez Johnson Suleiman au Nigeria. Apostle Johnson Suleiman. Apôtre They Johnson give Suleiman. name to themselves. Ils se They donnent des don't know noms. anything. Ils ne connaissent rien. Hear me. Écoutez-moi. Listen. Écoutez. He have a lot of private jet. Il a beaucoup de jets privés. But look at the church. Mais regarde ses Nothing. membres, ses fidèles. They Rien. are Ils sont Now, Pastor Sulaiman ló ń sọ tí Nàìjíríà, owó ń ṣọmọ Nàìjíríà. Ó dàbí pé Togo or Ghana ni pastor yìí. He was a pastor ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tó ń jẹ́ Bible òun ló sùn lẹ́yìn ẹ̀yìn, mo rò pé bóyá a máa rí. Ipe kan wò kí ni oore tí ẹ̀sìn tóun ṣe yẹn tóun fi jẹ́ pastor kò yé yín sìn. Àǹfààní wo ló ṣe fún wa? Gẹ́gẹ́ bí nǹkan tèmi ti ń sọ bọ̀. Wípé gbogbo ẹ̀sìn yẹn àǹfààní tó ń ṣe gangan wípé wọ́n fún wa lẹ́dúkéṣọ̀n náà gan pàápàá gan ta ló tún wá kó bá jù èdè wa rèé àgbọ̀ education tó wá fún wa gan kò yé wa tó bá wá láti Nàìjíríà ń sìn tó bá wá ṣe é ní exam bíbáyìí ó máa ní exam tó máa ṣe ní ọ̀hún ó tún máa dé bíbáyìí gan ó tún máa set exam sílẹ̀ fún ẹ tó máa ṣe exam. Àìmọye ẹni tó jẹ́ nurse qualified nurse tó ní pin ní Nàìjíríà kó tó máa bọ̀ ń bí ẹ̀yin tẹ́ bá wà wí ẹ bá mi fi sí comment section please. Ìgbà tó débí kò pass exam tó tún set fún ẹ dẹ̀ sọ pé ìrẹ kó wa lẹ́rù because nǹkan tí ò yé wa ni now tí máa yẹn nìyẹn pastor ni mò ń follow ẹ lórí page ẹ
ó ní church bó ó ti padà sí wípé play one sí pé ká gbàdúrà ó lóun lágbára òun ní natural agbára òun gan lágbára lòun náà ẹ jẹ́ ká gbàdúrà ẹ jẹ́ ká ṣèwàásù fúnra wa ní ọ̀nà tọ́lọ́run gan máa gbọ́ òun ò ṣe ẹ̀sìn tí òyìnbó gbé wá mọ́ òun ni eléyìí. Mo dẹ̀ rò pé nínú fídíò tí mo ṣe ní àná nínú fídíò mi kan máa rí Nàìjíríà nìyẹn pásítọ̀ tó ní tí ṣọ́ọ̀ṣì ẹ̀ tóbi tó máa gbà èèyàn more than 1,000 ni òun gan ló ń sọ wípé níbi táwọn dé yìí ló ń sọ fún gbogbo àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ náà ni pé òkè kí ni gain kí lẹ̀sìn kí ló ṣe a ní nǹkan ti yàtọ̀ nǹkan tá à ń sọ tèmi àti níta rọra ń ṣe iṣẹ́ in the next 10 years tó bá jẹ́ pé ní tó bá jádùá ní máa rí because nǹkan máa change gan ni nǹkan ò lè ṣàdédé change àwọn èèyàn kan ló máa dìde àwọn èèyàn kan ló máa gbé àwọn ló máa kún lọ́wọ́ Yorùbá nation tá à ń pariwo kò ń ṣe pé ó kàn wù jáde níbì kan èèyàn kan ló dìde èèyàn kan ló lànà ẹ̀ tí ò dẹ̀ ní kú láéláyé bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú nǹkan yìí àwọn èèyàn kan náà lọ brainwash pé òkè ibo ni ká ti wọlé sáwọn ènìyàn lára àwọn èèyàn kan náà ló bẹ̀rẹ̀ ẹ wo orú prof tí mò ń sọ yẹn professor ni tí mò ń sọ yìí sẹ̀ ó ta ni president tó jẹ ní Nàìjíríà tí ọ̀n jọ jókòó wọn nà wọn president wo ló jẹ lágbàáyé tán tí ìjọ Tani ò mọ̀ ìsìlẹ̀ pé bóyá ẹni tí ò mọ̀ ẹ bóyá kò no ó tún wá mọ̀ ó tún wá nǹkan tó wá study gangan ọ̀rọ̀ nípa ẹ̀sìn ló study àti Ifá àti Christian àti Muslim àti Hindus àti kìnìkan nǹkan táwọn tán lọ fún nìyẹn torí nǹkan táwa bá tún á gbọ́ lẹ́nu wọn ó yẹ ká bá òní wípé more bless you kí Ọlọ́run kó bá wa bùkún yín kí Ọlọ́run kó bá wa lọ́ra ẹ̀mí wọn gẹ́gẹ́ bá ṣe ń gbàdúrà fún bàbá wa Akíntóyè kí Ọlọ́run kó bá wa lọ́ra ẹ̀mí wọn. náà pẹ̀lú nǹkan tí mò ń sọ nípa ọ̀rọ̀ èdè ẹ jẹ́ ká sáré gbé eléyìí wọlé. Range is 6:15. It doesn't make. What is 6:15? 6:15 is when the clock is not exactly at the 6:30, but it's a seed from, let me say, if it is 6 o'clock now and it exists to 10 minutes after or 20. Within those range is 6:15. It doesn't make any sense. Before I let you go, what is 6:15? 6:15. 6:15 is 6:15. So what's the time? When is 6:15? What would the time be? Okay, it will be 6:09 or 6:03. Keep quiet. Let book enter your head. If I tell you say time now 6:15, what's that I mean? 6:15. That means it's after 6. Okay. So what's the time go there? 6 which should be 6:32, 6:34, 6:35, 6:36, depending on what it means, or 6:30 and above. Shut up. Really? That's 6:15. 6:15, 6:30. Nonsense, idiot, stupid. So if I tell you that the time is 6:15, what does that mean? That's 6:30. Really? I don't understand. 6:15. What's 6:15? Wait, I need to answer. That's 6:30 now. If 6:30 is 6:15, then what is 6:30? Come, 6:15 is what? Àwọn tó wà lẹ́yìn yàtọ̀ lọ. Àwọn tó wà lẹ́yìn, àwọn girls tó wà lẹ́yìn, wọ́n sáré dìde kúrò bẹ́ẹ̀. 6:45. 6:45 means like 4 minutes to 6. What? Like 4 minutes to 6. So what would the time be? 6:45. The time is going to be. For instance, now if I tell you, wait, if I tell you 2 o'clock, if I tell you 2 o'clock, 2 o'clock is 2:00. So 5:45 will be what? 5:45 is going to be 5:56. Jesus is Lord. What is 6:15? 6:30. Really? Yes. Really? Yes. Banana brain. If I tell you, what? If I tell you that the time is 6:15, yes. What's the time? It's 6:30. You were not informed too.
Continue. What would the time be? 6 what? 6:30. Will you say I did not teach you all these things? Yes, now. You lie. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé tó bá jẹ́ wípé ìgbà kan dé àwọn náà kún wa lọ́wọ́ bọ́n rí tiwa wọ́n gbà lọ́wọ́ wa wọ́n wá gbé nǹkan tó jẹ́ wípé very difficult ló máa jẹ́ fún wa. Ẹ wo àwọn ìlú tán ti ń sọ èdè wa especially àwa Yorùbá ń sìn. Russia ti gba èdè wa ń sìn ó ti welcome wọ́n ti ń sọ nínú school wọn. Èdè Yorùbá ó ti ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ń sìn ó ti ń ṣẹlẹ̀ nínú UK tá wà yìí náà ní àwọn yunifásitì kan. Àwa tá dẹ̀ wà nínú ẹ̀ gangan a ní àwọn amúnilẹ́rú àwọn tó yẹ kó jẹ́ wípé ọ̀rọ̀ wọn ò gba ìpè mọ́. Eléyìí yàtọ̀ sí pé ẹ máa gbàdúrà fún Nàìjíríà no ẹ máa fi ẹ máa sọ pé k'Ọlọ́run fi ara ni àwọn tó ń fara ni yín bí àwọn governors. Ìgbà tó jẹ́ pé odindi èèyàn kan ó wà entitled fún àpò ráìsì 10 kg tó wá gbé 10 kg wá fún àdúgbò fún èèyàn bíi 2,000 or 5,000 báwo ló ṣe ní kẹ́pin tí àwọn bòmíì dẹ̀ ń gbà. Ṣé Buhari ló tún wà ń bẹ̀ ń sìn? Torí gbà tí Buhari gbogbo wa là ń pariwo àwọn Haúsá ni onísìnyí ńkọ́. Àwọn tó yẹ kó ń jà gbogbo nǹkan tá à ń sọ yìí tó yẹ kó ń ṣe pẹ̀lú opportunity tán ní sìn. Gbogbo history wa ibo ló wà? Gbogbo àwọn library wa ibo ló wà? Ṣé Buhari náà tún ni? Ibi tán tiẹ̀ ti pín ọ̀rọ̀ ráìsì òun lẹ máa ti mọ̀ wípé bàbá ìkà tó burú jáì òun làwọn people. Ó tiẹ̀ wá fi ṣe thank you fún ẹ̀yin tí ẹ dìbò fún ẹ̀yin tẹ campaign fún wọn kán tiẹ̀ wá fele kán tiẹ̀ kọ́kọ́ fi ṣe dáadáa fún ará ẹ̀gbọ́n ti mọ̀ wípé alátẹnujẹ ló pọ̀ jù nínú yín. Ẹ jẹ́ kán ṣe o ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o ó ṣẹ̀ṣẹ̀ ṣe alẹ́ ní tí ò bá ti sọ nǹkan jáde nínú eléyìí tí náà yẹn dẹ̀ ń jó yín lábẹ́ aṣọ tẹ wá ń pretend wípé torí pé ó jọ ọmọ wa ni tí ẹlòmíì bá débẹ̀ tẹ bá sọ̀rọ̀ Ọlọ́run ò ní jẹ́ kó bínú Ọlọ́run èmi ṣàdúrà fún yín ni. Náà pápápá mo ṣì ń gbé mi bọ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ fún eléyìí náà mo sọ fún yín pé àwọn agbọ́pọ̀ fáwálé ni ṣé ó wà ń bẹ̀ ṣá èwo leléyìí náà. Lóyún tán tó dakùn délẹ̀ adífá fún gbèrègèdè tí ń ṣọmọ yèyé ojúmọ́. Today we move on from Ikinfa to Ọ̀pẹ̀lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ is a technological advancement of Ikinfa. I am going to be saying that in a bit. Remember that while using Ikin, 2 knots mean 1 stroke and 1 knot means 2 strokes. It is the same rule in Ọ̀pẹ̀lẹ̀ but the pattern is different. Ọ̀pẹ̀lẹ̀ is the name of a particular tree and these are its seeds. We can use brass Ide to make this Ọ̀pẹ̀lẹ̀ actually, but that one is mostly used by Ọ̀ṣun devotees alongside Erindilogun, but that is a story for another day. So the Ọ̀pẹ̀lẹ̀ seeds are split into halves so that we can have Inu and Ẹ̀yìn, and these halves are attached to both sides of the chain. Mẹ́rin lápá ọ̀tún, mẹ́rin lápá òsì, giving us 8 in total. But each and every one of these Ọ̀pẹ̀lẹ̀ has 2 possibilities, Inu àti Ẹ̀yìn, just like the head and the tail of a coin, thereby making it all 16 indirectly. Now, when you cast the Ọ̀pẹ̀lẹ̀, àwọn kan á dojú délẹ̀, àwọn kan á ṣíjú sókè. There are 256 possibilities we can derive from this system. 16 times 16, ọ̀tàlélẹ́gbẹ̀ta ó dín ní mẹ́rin. These 256 possibilities are what we call Odu, and each and every one of them has their poetic narratives. A Babalawo must have all of these narratives in his head before he can qualify as a Babalawo. And not just that, he must also be able to decrypt all of the verses because they are very cryptic in nature. They all need decoding. In fact, that is why they are called Odu. An authentic Ifa priest must be able to decode them and must also be able to relate them to whatever situation has been presented to him by his client. Ìyẹn ni wọ́n ń pè ní gbígbọ́ Ifá. This is why the process of becoming a Babalawo takes a lot of years, even decades. Now, this is the science of the Ọ̀pẹ̀lẹ̀. Before the Babalawo casts it, he must first shake it to randomize the outcomes. As you can see, some are facing downwards and some are facing upwards. Èyí tó bá ṣíjú sókè bí àwọn wọ̀nyí, àmì kan la máa tẹ̀ sínú ìyẹ̀rẹ̀ osùn. Èyí tó bá sì dojú délẹ̀, àmì méjì ló túmọ̀ sí. So now let us transfer what this Ọ̀pẹ̀lẹ̀ is saying into the Ọ̀pọ̀ Ifá. This one becomes this, and this one is this. This one again is this, and this becomes this. We go on like that with this. Then this, because it is facing downwards, we put 2 strokes. The same thing for this, and then
This kind of Odu is what we call Amulu Odu. It would have been Oju Odu if what we have on the right is exactly the same thing we have on the left. This particular Odu is what we call Irosun, and this one is Ogunda. So the Babalawo calls the two together, he recites the verses of each of them, and then relates them to the situation on ground. Now, if we had used Ikinfa, we would have had to do this 8 times or even more, because there will be some that will be null and void. But with the Okpele we have done once, what would have taken us 8 times or 9 or even 20 times to do. Look at that rapid speed of updates in technology. If we had gone on like that uninterrupted, we would have had our own computer, because computer programming is based on exactly what we have embedded in here. But unfortunately, centuries of slavery slowed us down, and colonialism made matters even worse. Present this to anybody who understands binary and computer science, and they will point out the similarities to you. Which is why I keep telling people that Ifa is not a religion. Ifa is a lot of things in one. Ifa is a compendium of knowledge. Ifa is science, Ifa is mathematics, Ifa is logic, Ifa is philosophy. Ifa is a lot of things. Orunmila knew so many things about this universe, and he came up with this binary system to store and preserve that knowledge. That man was a genius. He didn't just preserve that knowledge. He used each and every one of the Odu to index and catalog them for easy reference, because the knowledge is so large, so broad, that they need to be indexed and cataloged for easy referencing. It will be a great insult and disservice to him to just mystify all that he did by calling it entirely religion. Ifa is not religion, though we can find religion in Ifa. To entirely dismiss it as religion is to downplay the scientific aspect of it. And if you take science from Ifa, then Ifa is no longer Ifa. What we find in Ifa are in fact the principles of the universe. But what confuses a lot of people is the use of the word Awo. And in this series, we shall be settling what that means once and for all. Fasten your seatbelt. Washiri. ìyẹn ló wá jẹ́ wípé Ọ̀rúnmìlà yẹn wọ́n ní àwa ò gbọ́dọ̀ pé àwọn ancestors wa, ara àwọn àgbà ancestors wa náà ni Ọ̀rúnmìlà. Ẹlòmíì ò mọ eléyìí nígbà tó wà lọ́mọ ọdún kan tó fi pé ọmọ 60 years. Ìkan ní gbogbo ìgbà náà máa ní ẹ má lọ bẹ o, ẹ má ṣe kinní kan o. Òyìnbó dẹ̀ ń lọ, òyìnbó wá ń kọ, òyìnbó mọ́gbọ́n nínú ẹ̀, òyìnbó ń jí gbogbo nǹkan ta ní, wọ́n ní káwa ká sá fún ni. Ẹ̀rí pé kọ́lọ́run kó ṣàánú wa, kọ́lọ́run kó ṣọ́ wa ni. Ṣé tó bá jẹ́rú nǹkan báyìí náà fi kọ́ wa, bí àwọn China, àwọn North Korea, bóyá jẹ́ pé àwọn fi èdè wọn ṣe gbogbo nǹkan, ṣé ilé ayé ò ní rọrùn fún wa? Ẹ worú àwọn ọmọ, ẹ máa rí wípé wọ́n graduate lẹ́ẹ̀kan yẹn ni, tó ń béèrè lọ́wọ́ wọn pé kí ni quarter pass. Ṣé tó bá jẹ́ pé irú nǹkan tó jẹ́ pé èdè ti wá ló fẹ́ fi béèrè lọ́wọ́ wọn, ṣé kò ní yé wọn? Ṣé bí èdè ni? Ṣé bí èdè ni? Tó bá lọ sí Italy nsìn, tó wọ́n máa pretend fún ẹ bí ìgbà jẹ́ pé àwọn ò gbọ́ English ni. France, Germany, the same thing ni, èdè wọn gan òun ni priority wọn. Now, ẹ jẹ́ ká sáré lọ sí second one. Fọkọyẹrí, alápò ìkà, agbódìdí. Ikú tó pààyà tíṣà, ó lè pààrọ̀ nígbà kí ló ń fọlọ́ gbé. Ẹyẹ ló fọlọ́ gbé. A máa tó méjì wá lé. Bí ló ń rí rẹ̀? Àwọn èèyàn máa ń rí rẹ̀, má tẹ̀lé mọ́lẹ̀ owó. Má tẹ̀jú ilẹ̀ mọ́lẹ̀, kó má bàa dọ̀bọ̀. Má tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. What could that possibly mean? Ilẹ̀ is a Yoruba word for the ground, the soil. But more than that, Ilẹ̀ is actually an Òrìṣà. A máa ń bọ ilẹ̀ just as we pay homage to Ṣàngó, Ọ̀ṣun, Ọya, Ògún and the rest of the Irúnmọlẹ̀. Ilẹ̀ là ń pè ní ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápò ìkà, agbódìdí ọmọ mi láìsọ ohun tó ṣe. Ilẹ̀ is perceived by the Yoruba people to be so important that we even personify it. Ilẹ̀ is said to have an ori just like a human being, which means it has its own àṣẹ. You see, all these politicians that are embezzling public funds up and down, just give them the soil to swear with and see what will happen. If you doubt it, try it. I wish I could do a breakdown of the word ìmùlẹ̀ now, but there is no time. Ìmùlẹ̀, ìmú ilẹ̀, to literally drink the soil. Agbórí ilẹ̀ àjọ jẹ, agbórí ilẹ̀ àjọ mu. Tó o bá wá dórí ilẹ̀ tó ṣe bàjẹ́, àṣẹ dọwọ́ ilẹ̀ tá a jọ mu. These are deep stuffs. Now, since Ile has Ori, it also follows that it has Oju. I have done an analysis of the Yoruba concept of Oju in this video. Please check it out. The word Oju is a metaphor for something very important, very crucial and sensitive. When we are bidding farewell to someone important to us, for instance, and we want them to remain true to what we've discussed, we say to them, Oju mi doju e o. Look at that, Oju mi ti di oju e. My eyes have become yours. Your capital for a business is called Oju Owo. In Ifa divination, we have two categories of Odu, the main Odus and the Amulu Odu. Those
main odus are called Oju Odu. If you carefully observe the way Oju is used in those examples, you will see that to the Yoruba, Oju is not just a word, it is a concept. Tí ojú bá yẹjú, kí ohun má yẹhùn. Ojú ọ̀nà, ojú ìbọ, ojú ọgbẹ́, ojú àánú, ojú ara, ojú àlá, ògbójú. The examples are endless. Each and every one of these words is profound, and I have explained many of them in that video I talked about. But now, what is Oju Ile? Observe that Oriki of Ile that I said earlier. Agbe odidi ọmọ mi, láìsọ ohun tó ṣe. He who swallows up a child without telling us his offense. That Oriki portrays Ile as powerful and unquestionable. Ile is so kind to us that he allows us to live on him, to build on him, and he even vomits food for us to eat. But at the same time, you have to tread carefully on Ile so as not to step on his eyes. Because if you step on his eyes, he will swallow you up. The level to which he is accommodating is the level to which he is unforgiving. Má tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Bó o bá tọ́jú ilẹ̀ mọ́lẹ̀, ilẹ̀ ó gbé ọ mì. That saying means you have to be extra careful. Yé tẹ ilẹ̀ gìrìgìrì kó má bàa bọ́ sọ́wọ́, kó má bàa ṣe ẹni tí ò ní gbẹ́bẹ̀. It is a serious warning of caution. So as you go about your activities this week, remember to be extra careful. Remember to be cautious, especially when dealing with people. Gbogbo wa la máa ṣeré o. Ó dìgbà. Má tọ́jú ilẹ̀ mọ́lẹ̀ kó má bàa dọ̀. Now, I'm saying the trip was. Good afternoon. adúpẹ́ lọ́dọ̀ ìyá wa ẹ̀yin bàbá wa ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Mo rò pé àwọn fídíò tí mo fẹ́ mú wá mi lè mú wá tán bọ̀ ẹ jẹ́ ká wò ó ná. Bóyá in the next 5-10 minutes máa fẹ́ mú ètò yìí wá sí òpin. Ẹ̀yin tẹ́ bá ti like ètò ẹ bá wa like, ẹ̀yin tẹ́ ti share, why not ẹ bá wa share náà, ẹ bá wa fi comment rẹ, God bless you. Tó bá dẹ̀ jẹ́ nígbà àkọ́kọ́ ó yẹ kẹ́ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe o, ẹ subscribe. Now ẹ jẹ́ ká gbọ́ tá a fi sọ wípé ó yẹ ká bá ta lọ́lọ́run ká bá máa bẹ̀bẹ̀. Ìsìn lásìkò ẹ̀gbẹ́ dé wípé a lè bá bẹ̀bẹ̀ ń sìn torí pé ní orúkún mẹ́rin àgbáyé Ọlọ́run gan lòun ti dé bóun ṣe dé, kò ń ṣagbára èèyàn kan. Nǹkan tó bá fẹ́ ṣe tọ́lọ́run ò bá lọ́wọ́ sí bí ìgbà tó jẹ́ wípé o kàn ń ṣe lásán ni. Mọ̀ nǹkan tó bá jẹ́ pé Ọlọ́run ló lọ́wọ́ sí, ó tiẹ̀ ní mọ báwo ló ṣe ń sọ, ó ní mọ báwo ló ṣe ń ṣe. Àwọn èèyàn náà wá máa sọ fún ẹ pé nǹkan tó sọ yẹn bóyá ṣe yẹn ó dẹ̀ make sense. Wọ́n máa wí pé oh my God, báwo kí ló sọ kí ló ṣe. Understand sìn, Ọlọ́run lọ́wọ́ sí ni. Ìgbà tí ò ń ṣe pé bóyá o fi ṣe níṣe ìgbéraga, o dẹ̀ fi ṣe níṣe pé kárí ni understand sìn. Kọ́lọ́run kó má tì wá lójú, kọ́lọ́run má jẹ́ àṣírí, kọ́lọ́run má jẹ́ kí wọ́n ṣì wá gbọ́. Lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run tí mò ń sọ wípé ó yẹ ká bá ta lọ́lọ́run bẹ̀ ń sìn ni wípé ibi tó ṣiṣẹ́ dé yẹn gan táwọn ẹlòmíì tán bá gbà láti bẹ̀ gan ìṣọ́ọ̀pù bá tiẹ̀ lọ bribe ta lọ́lọ́run gan pé òkè ìgbà tó jáde olóhùn gba Islam, nǹkan tó bí sílẹ̀ kò lè parun mọ́ láéláé torí pé wọ́n ti bọ ní wọ́n gbọ́ ní South Africa, wọ́n gbọ́ ní gbogbo Africa, wọ́n gbọ́ l'Amẹ́ríkà, wọ́n gbọ́ ní Europe wípé ẹ wake up. Àwọn tó ní ká máa ṣépè fún yẹn sẹ́ẹ̀ tó ẹ̀ bá tiẹ̀ wá ṣe ẹ̀sìn wọn bọ́ èpè ò tọ́ sí wọn. Ẹni tó bá ṣe é gùn ẹ̀ jẹ́ ó ṣe é, èpè ò tọ́ sí wọn. Ẹni tó bá bọ̀ ṣùn ẹ̀ ó jẹ́ ó bọ̀ ṣùn ẹ̀, èpè ò tọ́ sí wọn. Àwọn ancestors tiwa náà ní a gbọ́dọ̀ wá nira wa lára. Nǹkan tí ò wá kàn wá gbogbo òun là ń dá sí. Ṣé ní tí ò kàn wá yẹn ń gangan ní ẹ kí n gbé wá ṣe jẹ́ kí n sáré play video yìí. What's your name? Tabo Mashango. Tabon Mashango. Matango. Yeah, Mashango. All the way from where, please? Come again. All the way from where? From Southern Africa. South Africa in Mpumalanga. In Mpumalanga. Yeah. Yeah. Oh wow. All the way from South Africa to Nigeria. Yes. Wow, that's a great journey. Yeah. Almost more than 14 hours journey. It was very long, but I think it was worth it. Is what? Worth it. You went? No, I'm saying the trip was long, but it was worth it. Wow, wow, it's worth it. Yeah, it was worth it. What encouraged you or what encouraged you coming all the way from South Africa to Nigeria? Babaláwo náà lòun láti ibi tó ti wá, bọ̀ tó tún wá fẹ́ kọ́ sí nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bọ́n ṣe ròyìn tilẹ̀ Yorùbá fún, ó wá fẹ́ kọ́ sí pẹ̀lú ẹ ṣáà rí wípé bó ṣe wà yìí tù ní ẹni tá à ń sọ̀rọ̀ yìí bóyá ó máa dàgbà jù ká ṣáà ní 40 or 30 something. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe fẹ́ rírú àwọn èjì báyìí nírú nǹkan tá à ń sọ yìí. Mọrú èjì tí a máa ń gba ẹ̀sìn ni mo rí kan gan tó yẹ kí n gbé wá tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀mí mọ́bí tí wọ́n wà nínú ìlú òyìnbó bóyá Amẹ́ríkà tàbí London ni àwọn ọmọ èèyàn jọ ọmọ 6 years ọmọ 8 years lọ wọ́n ti ń kí àwọn nínú odò fàyè wọ́n jọ ń ṣe competition pẹ̀lú bàbá wọn ni. Kí ni ò bá dá sí kí òyìnbó máa béèrè pé kí ni àwa ń sọ, kí ni nǹkan tá à ń ṣe, rárá kan máa rí wípé nǹkan oní nǹkan gan là ń ṣe tí ò dẹ̀ sí lọ síwájú kankan sí wa. Bóyá tó bá tiẹ̀ fi wá sílẹ̀ káwa náà padà ṣe lè kún odindi 100 years. Tí ò bá wá rí tán bá wá rí nǹkan kan mú jáde ńbẹ̀ ẹ̀ẹ̀kan ní kan kúkú má ṣe gbogbo ẹ̀sìn kankan mọ́.
because nínú gbogbo nǹkan tó máa sọ náà bí bó ṣe wà ní positive bẹ́ẹ̀ náà ló wà ní negative. Bá ṣe rí babaláwo tó jẹ́ pé ó ń parọ́ bẹ́ẹ̀ náà lára àfa tó ń parọ́ bẹ́ẹ̀ náà lára pásọ̀ tó ń parọ́. Bá ṣe rí babaláwo tó ń sòótọ́ bẹ́ẹ̀ náà lárí aláàfáà tó jẹ́ pé òun náà ń ṣòótọ́ tó ń ṣòdodo tàdé rí pásọ̀ náà tó ń ṣòótọ́. Bẹ́ẹ̀ náà dẹ̀ lárí babaláwo náà tó jẹ́ pé ó ń kárí èèyàn mọ́ lọ́wọ́ tó ń dẹ̀ rí aláàfáà náà tó ń kárí gbogbo ẹ̀ náà ó wọnú ara wọn ni. Bọ̀bọ́ bá ṣe gbégbà òun náà máa ṣe bá ẹ gbé. Bá ṣe gbé tiwa òun náà ṣe ń bá wa gbé bẹ́ẹ̀. Wọ́n ṣe kinní kan báwa bá ṣe tún tiwa ṣe ìgbà náà ti yàtọ̀ ìgbà náà ti lọ èní la wà yìí. Culture of how Nigerians do things, because we do things differently in South Africa. South Africa. Exactly. So when you travel, you want to learn how other people do their things, like the Yoruba land. Yoruba land. Yeah, and you just learn and you equip yourself. You equip yourself. Exactly. Then with the knowledge, then you get to know how other people live in their traditions and their beliefs and things like that. Wow, that's great. You all came from all the way from South Africa to Nigeria to learn more about the culture of Yoruba tradition, yes, and to embrace the African culture. Yes, and also to learn more about Ifa. Ifa. Yes. Wow, that's great. Yeah. Wow. Are you born into this Ifa priest, or is it an inheritance, or you went to go and study it somewhere else? Am I what? Are you born into Ifa family? No, I'm not born into. I just came to learn. You came to learn? Exactly. Yeah. What is it? How do they do things? Their beliefs and all that. All that. Yes. Wow, that's great. Yes, because I'm also a herbalist. Ṣé rí nǹkan tó jẹ́ pé àwọn òyìnbó náà tán padà tán wá learn tán fi wá learn nígbà yẹn náà because àwa tá nìkan gan ọ̀n jẹ́ kó ní meaning lójú wa. Wọ́n fi ẹnu pa, wọ́n gbé tiwọn jẹ́ kó ní meaning lójú àwọn ìran wa, lójú àwọn bàbá wa ńgbà yẹn náà lọ. Bọ̀ nǹkan tó fi para wọn ni wípé àní mobile phone, internet tán wá ṣe lórí ayélujára tó tún já wọn fúnra wọn náà tún pọ̀ nǹkan tán jẹ kalẹ̀. Òun ló jẹ́ kó jẹ́ wípé àwọn tọ́pọlọ wọn bá ṣí lọ́wọ́ yìí á ṣe, àwọn tí ò bá ti ṣe á ṣe later. Èèyàn kan ò ní kéèyàn kan fi ẹ̀sìn sílẹ̀. But má rò wípé nǹkan tó gbé sọ́wọ́ superior ju ti èyí tàwọn ancestors àwọn ìran tiwa lọ. Because tó bá wọnú ẹ̀ deep, mo ń fi ọwọ́ ẹ̀ sọ̀yà níṣẹ́. Àti nǹkan tó wà nínú Bible àti nǹkan tó wà nínú Al-Quran. Ó kó gbogbo ẹ̀ papọ̀ ló wà nínú ìwé Ifá títí wa. Tó dẹ̀ jẹ́ pé Ifá ló kọ́kọ́ wà láyé kí gbogbo àwọn ìsìn tó wá. Yàtọ̀ sí ọ̀rọ̀ ìran wọn tán sọ nínú ẹ̀, most nǹkan tó kù inú Ifá ló wà. Most àwọn nǹkan tó kù inú Ifá ló wà. Yàtọ̀ sí pé wọ́n ní ìran kinní kan nígbà báyìí wọ́n ṣe kinní kan nígbà báyìí wọ́n ṣe kinní kan. Tá bá wá ní kán gbé sílẹ̀, kán gbé mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀ ọ mẹ́rẹ̀ẹ̀rin ọ márààrún bó ṣe lè wù kẹ́sìn náà pọ̀. Kán ní kán wá ṣe agbára tọ́lọ́run fún wọn, ẹ máa rí wípé àwa yìí náà ni. Àwa yìí náà lọ́wọ́ sọ pé irọ́ agbára yẹn, irọ́ agbára èṣù ni, agbára Sátánì ni, ẹ má sún mọ́bẹ̀, ẹ má ṣe kinní kan. Níbi tí research ń dé gan lọ́jọ́ tèmi, fún wọn tó bá jẹ́ researcher, wàá mọ̀ wípé Jesus Christ gan, ìran Áfríkà ni. Because láti ìgbà tó ti lọ gbogbo àwọn iṣẹ́ tó ṣe yẹn, òun dà àwọn irú iṣẹ́ yẹn dà lọ́jọ́ títí òní. Áfríkà lè ṣe rí wípé wọ́n ń bí ọmọ ìyanu. Ọmọ tó já ewé wá, ọmọ tó sọ̀rọ̀ láti lẹ́yìn ìgbà tán bí, ọmọ tó bá yẹ ẹ̀ sọ̀rọ̀, ọmọ tó sọ̀rọ̀ ṣe ẹ̀rí ni. Ó wà ní Lagos State ńbẹ̀ yẹn náà. Bóyá lọ́mọ ọjọ́ mẹ́ta mọ́mọ ọjọ́ mẹ́rin tó léwé ṣe kinní kan ọ̀ẹ̀ kinní kan, ó ìwà títí dè ní eléyìí. Ṣé yẹn kan ń ṣe Junior Jesus ni? Ọmọ tó jẹ́ pé táwọn èèyàn bá lọ síbẹ̀, ó ń gba ìtúsílẹ̀ lọ́dọ̀ ẹ̀. Now, mi ò fẹ́ kí fídíò yìí pọ̀, ó dẹ̀ wá ní. Now, ẹ jẹ́ ká play eléyìí tí mo fẹ́ play yẹn, àní lè play ẹ̀ lólè ni. Now.
tó bá padà wá pé kó wá bá òwúdé àti ìrànlọ́wọ́ ló ń pè. nǹkan eléyìí sìn èyí tó wá bá wa tó wá jẹ́ problem tiwa èyí tó yẹ ká rán àwa níran àwa máa jà fún àwọn ìran míì àfẹnu máa condemn tiwa àti ètò wá jà fún ìran tiwa àwo wípé báwo ni ìdàgbàsókè wájú wá jẹ́ pé muslim tó muslim ló tún wá ń jà sí wípé irọ́ àti Jésù máa padà wá àní kò ní padà wá tó bá padà dé tí ò bá padà dé ṣóun ló fẹ́ wá tún ọrọ̀ ajé wa ṣe ṣóun ló fẹ́ gbà wá là nínú oko ẹrú ṣóun ló fẹ́ wá tàbí èyí tá a ti ń lo orúkọ ẹ̀ látọjọ́ ẹ̀ mélòó ló gba Áfíríkà lẹ̀ kúrò nínú oko ẹrú sí ìyẹn lè máa mọ̀ wípé aṣáko lọ ni nǹkan tó lóun rán sí wa à ń ṣépè fún àwọn yẹn níṣẹ́ torí ẹ̀ lọ́rọ̀ Áfíríkà ṣe rí bẹ́ẹ̀ òótọ́ ọ̀rọ̀ kòrò bàjẹ́ ó ti kòrò jù òótọ́ ọ̀rọ̀ kòrò ó ti kòrò jù èmi náà ń sọ fún ẹni tó bá ń gbọ́ mi ìwòye 10 years ago tó bá sọ fún mi gan mo lè má kí ẹ mọ́ tó fi jẹ́ pẹ́lú mi gan tó bá wo program tí mò ń ṣe ń sìn gan ó fẹ́ lè má kí mi mọ́ bọ́ òótọ́ ọ̀rọ̀ ni ó dẹ̀ kòrò bó mo mọ̀ pé in the next 10 years tó bá pé èèyàn kan náà sọ fún mi ní 10 years ago wípé in the next 10 years in the next 5 years máa understand nǹkan tó ń sọ òun náà ló délẹ̀ yìí àwọn kan mọ̀ o wọ́n lè má lọ opportunity láti sọ báyìí torí pé àwa ń gbẹnu àwọn tán lè sọ̀rọ̀ sí ìta ni àwa jẹ́ ajà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni freedom fighter ní gbogbo ọ̀nà lèèyàn lè ṣe freedom fighters ẹ understand fọ́rọ̀ orílẹ̀-èdè ni fọ́rọ̀ ẹ̀pọ́nyàn wájú irú eléyìí náà tí ó tó nǹkan tó jẹ́ pé o lè máa sọ lójoojúmọ́ láti jẹ́ kí àwọn ìran ẹ̀ kán kúrò nínú oko ẹrú ọpọlọ kán jí kò ń ṣe pé má ṣe ẹ̀sìn tó ń ṣe mọ́ bọ́ má ṣẹ́ èpè fún àwọn ìran ẹ̀ mọ́ má ṣe ìpè fún àwọn ìran ẹ mọ́ ẹni tó bá sọ wípé èṣù mọ́ kí ni reason èṣù tó bá wá sọ nǹkan tẹ́jù ṣe fún ẹ tó bá wá fẹ́ ṣàdúrà pé o fẹ́ bú èṣù máa bú sátánì má bú èṣù mọ́ wàá ti mọ̀ pé ìran èèyàn kan ni ká mọ̀ tún sọ̀tún ká dẹ̀ mọ̀ sí tó sì kó dẹ̀ máa ṣe ó ní kálukú máa ṣe é tó ń ṣe èmi ò preach pé wá ṣe ẹ̀sìn kan sì bọ̀ nǹkan tá a sọnù àwọn nǹkan wo la sọnù báwo la ṣe lè máa ṣe àtúnṣe ẹ̀ lórí wa àti ló tó máa fi tá máa fi máa gbé sórí àwọn ọmọ bá mi tèṣù mọ́lẹ̀ èṣù láti kú ni èyí tá a tẹ̀mọ́lẹ̀ látọjọ́ yẹn sí kí ni àbọ̀ ẹ̀ láti bí how many years 1000 years tán ti fún wa tá a ti ń tẹ̀ mọ́lẹ̀ àwọn tó ń gbé wá pé ká máa tẹ̀ mọ́lẹ̀ àwọn ń ṣoríire sí ni ìdàgbàsókè ìrọ̀rùn ó ń bá wọn sí lójoojúmọ́ ni wọ́n ti ní plan ní 50 years time wọ́n ti nílẹ̀ nsìn àwa ò ní plan ní 5 years time máa nílẹ̀ láfíríkà níbi tá a tọ́ ti ní ká máa tèṣù mọ́lẹ̀. ṣọ́rọ̀ mi make sense ẹ jẹ́ kí n máa rí comment yín tó bá mú yes fídíò tí mo fẹ́ gbé wá ìfẹ́ tó bí 2 mẹ́ta bọ́ mi ì ní lè gbé wá mọ́ rárá torí mi ò fẹ́ kí fídíò mi kó gùn rẹpẹtẹ ó tiẹ̀ ti ń gùn jùlọ bá ẹ jẹ́ ká sáré play lè ká dẹ̀ mú ètò yẹn wá sílé ẹ ṣé gan ni. mo tún ní pé wọn á ka nọ̀sára kún christian la ṣe ń lò fún wọn. àwọn wo ni nọ̀sára yẹn. àwọn nọ̀sára wà ní ilẹ̀ israeli ọmọ israeli ni wọ́n. àwọn ọmọ yorùbá wà ń jáde lórí ó lè yé wa alọ́bì yìí sáwọn ọ̀rọ̀ sàgbà ńlá ayé náà. àfàmì dẹ ni o àfàmì lẹni àfàmì láfẹjá mi o àwọn kan máa rí pé ọmọ ilé kéwú àwọn ọmọ ilé kéwú àwọn ti wá yàtọ̀ ọwọ́ ẹ̀ báyìí o Dr. Sabi ti wá yàtọ̀ rẹ̀ báyìí o èmi ò kì í ṣe ọmọ ilé kéwú ọmọ náà èmi ti sá lé kéwú mo ti sá lé kéwú ti pọ́n kẹ̀tẹ̀ màmá mi rí pé oh my God Ọlọ́run ṣàánú ọmọ ilé kéwú mi kọ́lọ́run kó sí kọ́lọ́run bá mi ra padà o now. wọ́n ṣe làrún ànábì yìí sá sí lèmi ṣe máa ń sọ pé Ìsá ò lè padà wá mọ́ tó bá padà wá kò yẹ kó wá bá wa initially Ìsá làrún sí kódà ìpìlẹ̀ iṣẹ́ ayé ẹ̀ ní kùránṣẹ́ tó lè bá fún. ok Israel làrún sí àwọn àjẹ là ń fọ́gra wa lórí ọ̀rẹ́ pọ́nrọ́yàn sí Israel àtọjọ́ tá a jẹ tí ń jídẹ̀ rè Ọlọ́run ọba Israel tá à ń gbàdúrà ẹ̀ lójoojúmọ́ nǹkan tí Israel ń gbé ilé ayé ṣe ogun tó ń ṣẹlẹ̀ ní Israel lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀hún fi orúkọ Ọlọ́run jà rárá ọ̀hún lo Bible láti fi jà ọ̀hún lo prayer láti fi jà àwọn ń fèsì ogun gbọ̀ǹkan ogun gidi owó burúkú ló ń ná táwọn fi fèsì ẹ̀ bọ̀ Nàìjíríà mo wo program gan ní àdúrà ní kẹjẹ ká fi máa ẹ̀yìn ìrádùúrà yẹn ṣe sí Nàìjíríà nù débi pẹ́yìn ẹ̀ṣẹ́ Israel ń gbàdúrà ó ń béèrè àdúrà lọ́wọ́ yín táwọn tiẹ̀ mọ̀ yín
ṣé wọ́n mọ̀ bóyá ẹ̀ ń bá wọn ṣẹ̀sìn tàbí ṣé àwọn gan ṣe ẹ̀sìn ọ̀hún gan kò bọ́ ní ẹ̀ṣọ́ lọ́kì. 45 ó lọ na máa ṣe ní àmì ọmọ Ísírẹ́lì kò dẹ̀ kọ́ ẹ́sẹ̀ tó fi kó láyé so tó bá padà wọ́n sì máa bá wà ó sì máa jẹ gbogbo ayé tó fẹ́ change mission Ọlọ́run lórí ẹ̀ ni. ẹni Isa ò padà wá mọ́ kò wá mọ́ Isa máa padà wá ní Kùránì Suratu Sukuruf Quran 43:61 Isa kò ẹ̀ka yà ó ní wà innahu la'ilmu sa'a innahu náà innahu yẹn gan arfu tawkid wà nọ́sìbù ni hù yẹn ni Isa nínú tafsir gbogbo àwọn àfáà tuntun tafsir Isa ló ń tú yẹn sí kí ló tú sí kí ni hù yẹn ta ni hù yẹn ó túmọ̀ sí Quran méjì ni bá ti gbé tafsir jáde wà láàrin ìgbórí tafsir méjì kọ́ ló wà tafsir tó wà pọ̀ tafsir pọ̀ gbogbo àpapọ̀ ní tafsir ẹ jẹ́ ń gbé tafsir jáde fún inú kòrí sáà ìpadà àbàdó bí ìsàlẹ̀ bí máa mọ̀ pé ayé tí ń lọ sópin àná bí ìsà ni ẹ máa rí tafsir sí ẹ máa jẹ́ ń gbé tafsir fún un ẹ̀rí bí ìdímù náà ló mẹ́rin alámù láyé máa ń lò wàyí náà là alámù lè sá alámù lè kọ́lá ìlímù lọ́wọ́ mẹ́ ó máa kàtẹ́ pé mímọ̀ ni ìlímọ̀ now sáà yẹn sáà àjọ wo ni ṣé tó bá ń bọ̀ ìdàbí ìjọ ìdájọ́ kàtẹ́ ní ìsà ni ó máa jẹ́ àmì fún ìjọ ìdájọ́ pé tí sábà sí yọ báyìí ìdájọ́ ti dé ìkẹyìn sí ayé ni ẹ bá wo mbọ̀ ẹjá máa disc wọn ẹjá lórí disc wọn alọ́sọ̀lọ́sọ̀ alọ́sọ̀lọ́ sọ yìí Bukhari hadith 2 volume 414 hadith 414 volume 2 hadith 4 anábì ní ẹgbẹ́ ọlọ́run kó máa bá àwọn Yẹhudi àti Nọ̀sọ́rọ́ tó sọ sàárẹ̀ anábì ilé ìjọsìn anábì Nọ̀sára ìbí Ìsá ni Ìsá ti kú nìyẹn dé ó ní sàárẹ̀ àwọn àwádìí bí sàárẹ̀ ẹ̀ wá ìhun tẹ́sọ̀ yìí ànábì ìtakùn tẹ́sọ̀ yìí ànábì sọ pé Ìsá ń bọ̀ ànábì ní Ìsá ń bọ̀ ẹ̀dẹ́ sọ pé Ìsá ò padà wá mọ́ òkè kí ni ànábì wá sọ pé làmáàdì ilà Ìsá tó dẹ̀ sọ pé màdí ń bọ̀ ní kẹ́yìn sí ayé níbo ló mú yẹn wá. ká bá mú Quran ẹbí gbọ́ ní súnà ayé a máa mú Sahih Bukhari lẹ́yìn Bukhari ni Muslim gbogbo àwọn ọmọ jẹ́ àpàjá mi lọ sí court torí wípé àpàjá mi ò ní Jesus Christ ò ní wá mọ́ àwọn afáàtàn sọ bẹ́ẹ̀ ó dàbí pé àwọn náà máa ó yẹ kán mú wọn lọ́lé ẹjọ́ mọ́ imú ta lọ́lọ́run lọ́lé ẹjọ́ wọ́n ti tàpá síjọba. ayọ̀ká ibùdó máa jà ayọ̀ká ibùdó máa jà nínú sọ Bukhari kò sí máa dínú ọ̀rọ̀ màdí wà ń bẹ nínú sọ Muslim kò sí máa dínú ọ̀rọ̀ màdí wà ń bẹ ẹ lọ tún kàdádá fẹ́ àní ọ̀rọ̀ màdí wà ń bẹ. Now mi ò ní lè play ẹ̀tàn táìmì yẹn ti lọ kí ni mo fẹ́ lò ń bẹ̀ yẹn ni wípé ẹ wò ó ṣé tó bá jẹ́ wípé èèyàn mélòó tó bá pe èèyàn 10 kọ́kàn pick àwọn èèyàn kan wá pé èèyàn ọmọ Yorùbá 10 papọ̀ báyìí ta ló lè argue nípa Ifá nípa Ọ̀rúnmìlà tí ó rán sí wa gẹ́gẹ́ bí Islam gẹ́gẹ́ bí Ànábì ṣe sọ sáré wa sálàm nínú àlù wípé tọ́lọ́run sọ nínú àlù Kùránì wípé àwọn òjíṣẹ́ fún èdè nation oníkálukú pé àwọn òjíṣẹ́ elédè oníkálukú sí bọ̀ tó tún jẹ́ pé at the end of the day náà wọ́n tún sọ wípé no ẹni yìí ni wọ́n rán wá gbogbo nǹkan tó bá wọn ní kán má ṣe nǹkan yẹn mọ́ gbogbo ẹ̀ wọnú ara wọn ṣé tó bá jẹ́ wípé ọmọ Yorùbá ló kọ́ wa ní school tóun tiẹ̀ wá lò ó tó wà nínú bó ń ti mọ̀ òyìnbó náà mọ̀ kó tó di pé ó rìn wá ní òkú ó mọ nǹkan tó wà ń bẹ̀ ó mọ agbára tó wà ń bẹ̀ etí mi ò bá gbé wá láti níbọ̀ mi ò ní lè gbé wá mi ò ní lè gbé wá mọ́ táìmì yẹn ti lọ gan láti wà ní 1 hour 20 kìíní kan minute báyìí sí ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi yóò bẹ̀rẹ̀ máa dúró sí lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé tó bá jẹ́ àkókò ìyá àti sìn lọ́la wọn máa bá tẹ́lẹ̀ Ọlọ́run bẹ̀bẹ̀ ó ti tó bẹ́ẹ̀ ó ti ju bẹ́ẹ̀ lọ iṣẹ́ tó fi sílẹ̀ àwọn ariwo tó pa àwọn ètò ẹni tó ń tiẹ̀ ti understand pé kí lẹ́ni yìí ń sọ tí ò bá jọ́rọ̀ èébú tó mú sí ìyẹn lásán gan ó ní oore níwájú Ọlọ́run because àwọn èèyàn gan láti lè stop láti máa ṣépè fún àwọn ancestors wa àwọn bàbá ńlá wa kò sí bó ṣe lè hùn kó jẹ́
èṣù òkìní kan ọ̀hún jẹ́ kó ṣèbí ilé kan ló ti bí wọn ọjọ́ wo náà bí wọn ń bì báyìí gbogbo àwọn tẹ̀yìn sọ pé wọ́n bí nílé kan yẹn ṣèbí bó ẹ jẹ́ náà nìyẹn bí Jesus Christ náà ẹ jẹ́ nìyẹn ṣèbí bí kan náà ti bí Jesus Christ tábà máa sá máa ní ẹ̀ ṣèbí gbà wo náà bí wọn ṣé àwọn years tán bí yọ̀hún sọ years tán bí Jesus Christ ànábì mọ́ wọn ṣọ́hún sọ years tán bí ànábì mọ́ wọn Abraham gan ṣọ́hún sọ time tán bí ni táwa gbogbo nǹkan tí wọ́n la máa fẹnu máa yẹ̀yẹ́ ọjọ́ wo náà bí ọmọlé kìíní ọmọlé àdúgbò ẹ̀ irú prophet mọ́mọ́ ń sìn ó ní ìrànà ó mọ agboolé wọn ní kìíní náà bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ àwọn ìran kò ṣe èṣù tẹ̀ ń gbọ́n sí yẹn òun ni èyí tó jẹ́ pé bóyá òun ló jẹ́ ọ̀rọ̀ èyí tó jẹ́ a first one tó kọ́kọ́ wá èmi wá ń sọ ọmọ mi lórúkọ mi orúkọ yẹn ò parun ẹ wá sẹ pé ẹṣẹ ìyẹn wá ti wá di wípé a ní nǹkan kan Ọlọ́run lè tiwa tó yẹn àti ẹ ní nǹkan àsábà ní nǹkan àsátì a ní ancestors a ní àwọn tó jẹ́ pé èèyàn Ọlọ́run gbogbo wọn ló ṣe nǹkan tí ò dáa tó bá máa preach ìbá tó bá máa fẹ́ ní ọjọ́ wo lọ bí wọn ṣèbí ọmọlé kinní kan ni wọn Tani ò kì í ṣọmọlé nínú àwọn èyí tí àwa náà àwọn ẹ̀sìn ibòmí ìta gbà ta ló bọ́ lójú ọ̀run nínú wọn ṣé Jesus Christ ni wípé òkè ẹ̀mí mímọ́ ni bò ìyá sì gbé oyún ẹ̀ náà ìyá gbé oyún ẹ̀ náà ó mọ ọjọ́ mọ́lé ibì kan náà àgbọ́dọ̀ wá fẹ́ràn àwa Yorùbá náà nìkan ló jẹ́ pé a máa ń fẹ́ràn àlejò ju ara wa lọ tó bá pàdé ọmọ Yorùbá níta á dẹ̀ máa ṣàlejò á máa ṣe dáadáa ṣàlejò ju wọ́gán tó jẹ́ Yorùbá ẹgbẹ́ tó ń gbọ́ Yorùbá lẹ́nu ẹ̀ lọ. wẹ́ kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa bọ́dà mi àti sàmì bẹ́ẹ̀ làwọn dúró sí lọ́jọ́ títí òní kọ́lọ́hún kó tún wá ṣe ìtàsí lọ́jọ́ títí òní náà tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ kọ́lọ́hún ṣe àforíjì fún wa tó bá bí nínú ẹ má bínú òjòlé mímì béèyàn kan ṣe ọ̀tá ẹni ejíire lè jí ń pa kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa Yorùbá nation no going back ọ̀nà bí ta ti lè rí gbàlà ta ti lè rí ìwòsàn òun nìyẹn náà ká bọ́ nínú oko ẹrú tó bá bọ́ nínú oko ẹrú òyìnbó ó tún kù tàwọn olórí wa ó tún kù tàwọn gọ́vnà ó tún kù ti àwọn ọba gan pàápàá ṣe rí pé kọ́lọ́hún kó gbà wá ni kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa ẹ ṣé gan ni ẹ̀yin ìyá ẹ̀yin bàbá ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò ẹ̀yin tẹ́ bá ti like ètò ẹ bá wa like ètò tó di pé ẹ máa lọ tẹ́ bá ti ṣe ẹ bá wa share ẹ bá wa ṣe kí ni ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ẹ bá wa subscribe kí ẹ tó máa lọ ẹ ṣé gan ni God bless you one love bye for now. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.